Ami ase Edumare Asegun gbogbo lete ti n gbo wa laaro yi ibikibi yohun ke ti ma gbo wa gbogbo eti to n gbo wa laaro yi lase Edumare owo ego cash kudi money ko ma je teni kan kan wa ta ba se n jade bayi ka ma rowo ta ma rowo o ka sise owo ise kekere owo nla owo nla ibuku repete lori ta ba n le me ti sojo aje ka je bere si ni fili wa se bujoko aje ti ki n jeun to legun ogede la je n je aje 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 ogugun ti so on ti so boji wa file ni kokon wa sebujeko nla ro yi eku ojumo e ka bo sagbole wa kakatan lati nu yara wa ohun ara ilu Rock City 101.9 FM takale silwa be okuta nbi ani ke ade yin na re aya dada lord yoko lonke wa pe eku ojumo se dada laji laaro yi bo ba ti wa nwole wa ka ma ri ba ti se ka ma rona gbegba beyi ba ti wa ri be ja ma fope folohun oba o nitori ti o se o nitori ti anu re duro lai lai ni o eni to dari gbogbo ese re ji eni to tan gbogbo arun re o ati eni na to mu eru re kuro ninu iparun to si fi iseun ati ife iyonu re to fi de olade e fi ope fun oluwa nitori ti o seun o nitori ti anu re duro lai lai e ku ojumo e tuka bo sagbole wa kakatan laaro yi ti to tan na ture wa ja ni baba karibe ibaje ni o da solo ba loloki e ku ojumo e wo e ja to pa bolu ka ma mu loko bi mo se wa to pa yen bolu owo owo lo fo jade tori owo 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 ni owo ape kanuko I don't get a lot gbagan ni yen owo temi so laaro yi ti gbogbo awon osise ipinle Ondo lo ba bere si ni fo fayo don ni baba onile wa e ma sakosile owo ti wa nle beeni igara sike lo gba ara gbogbo awon osise ipinle Ondo ko nigbati won ko n dede gbangan gbangan ki lo n dun yen ala ati owo osu osu keji ohun lo n dun o te ba gbagbe wipe gomina ana ni ipinle naa o je won ni owo osu meje iyen olosegun mimiko amo bi won se wa bura fun gomina tuntun ni ipinle Ondo iyen akeredolu ohun lo ba ni eyin osise mi eyin sa ara fokan yin balẹ se re mi tẹbi ìmọ̀ ni jẹ yín lówó ṣe ni kẹ fọkàn yín balẹ̀ pé ẹ̀rí ni màá máa fi pa ẹ̀kẹ́ yín o àmọ́ ngbà tí ó fi di ọjọ́ ọjọ́ bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́wọ́ òṣìṣẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ngbọ́n gbọ́ngbọ́n ló bá ní àǹtí ìjọba ń wò kí ni tó wà ní fóònù mi náà kí ni aláàtì tí mo rí lọ́ bá ní owó oṣù oṣù kejì ní o òun lẹ́yìn o aláàtì rẹ̀ ń dún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín o ní gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ondo bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín kẹ́ lọ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́jà lọ pé èlò lè ń ta sí kí yín yàrá ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀ fún alẹ́ díẹ̀ ẹ̀jẹ̀ àpáta sí kòkò tá a sì pata sẹ́nu ìlú yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ àkàkàtàn ni láàárọ̀ yìí níbi tí Akérèdọ́lù ti dẹ́rìn-ín pa ẹ̀kẹ́ gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ondo ni gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní fòfáyọ̀ wípé a gbowó oṣù oṣù kejì bó tilẹ̀ jẹ́ wípé eléyìí tí ìjọba àná nípínlẹ̀ náà tó sì jẹ wọ́n ó sì wà ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀rín pa ẹ̀kẹ́ wọn ní gbẹ̀yìngbẹ̀yìn lówó oṣù kan ìyẹn owó oṣù tí oṣù kejì eléyìí tí wọ́n rí gbà. ọ̀rọ̀ lórí owó náà tún lélẹ́yìí bá dé lọ́dọ̀ tèmi láàárọ̀ yìí níbi tó ti gbégbá kárí tó bẹ̀rẹ̀ sí polówó ẹ̀ra ta ẹsẹ̀ bẹ́ẹ̀ o tó ní ìyẹn rẹ ọbẹ̀ rẹ ìwójú ọbẹ̀ mú yẹ o àwọn iná ìfowópamọ́ nílẹ̀ wa nàìjíríà ló máa ń polówó owó kí báwọn fún gbogbo àwọn oníbàárà wọn wọn ni owó dọ́là ló ti wá ń lé ló ti ń lé tẹ́ ń bọ̀ báyìí o fáwọn èèyàn láti wá máa ra owó ọ̀hún lọ́pọ̀ fún ọ̀yọ̀kú látàrí bí báńkì àgbà ilé wa yan cbn bó ti ṣe taari òbítíbitì owó ilẹ̀ òkèrè sáwọn ilé ìfowópamọ́ gbogbo nílẹ̀ yìí o kí náírà ti bí ó ti ṣe ń dọ̀bálẹ̀ fún owó ilẹ̀ òkèrè nílẹ̀ yìí kó náà kó gbé ìgara sí kíwọ̀ káwọn owó ilẹ̀ òkèrè náà ó bẹ̀rẹ̀ sí máa pe náírà wa ń bù ọ̀dọ́
ta o ba gbagbe laipe yi ni banki agba ile wa ta ri bilionu kan dola o le idamerin sawon ile ifowopamọ gbogbo ki nkan tubo so esenu re loja agbaye o fun Nigeria sugbon nigba ti o ba fi di akoko die exactiko yi narin bi ose bi melo kan won ni gbogbo e ni o mo lo ni welemu ti Nigeria ti gbogbo re o mo lo bo ti ye o lo pelu bi banki agba ile wa bi won ti se tari obitibiti owo dola sawon ile ifowopamọ gbogbo ki dola ki naira wa ki o ikoye pe dola ni bu oda mo abajo abayo o ki gbogbo re ko mo lo ni welemu welemu na ene to oba oke ajo pe dele yo wa le yo si wa le ora no ipinle oyo ni mo gba lo oyo ayo mo le ni mo wa bayi ayo mi le ti ni bi ta si ri ijoba ipinle oyo ti won tin so wi pe awon ti se to bayi lati fopin si awon darandaran ti won bere si ni ma pa awon eyan nipa kupa won ni awon ti se to bakan na ni won ni awon yo gbe igbejo dide o lori darandaran yohun ta won ba ri ti o ba file ni ibon lowo yo ba wa salaye boya maalu re ni o fi ibon da ni abi bo mi o se se wa si je kan lo fi nda maalu awon yo mo bi bon ba ti di opa ti o fi nderan yo wa so fa won won so eleyi nibi ipade eleyi ti awon to wa ton ri si oro esin yala elesin igbagbo mi won ni abi muslimi abi si sembaye ti won si parapo yarin be ni awon agbagba won ti so wi pe eje asora ka ti aye waasu ohun to ma ni ti ete ninu tabi ti korira won wa so fun won ni sugbon ijoba ipinle oyo ero ore o ke si pinre ke laare wipe tori pe ohun ti awon fulani darandaran yi ti won da lara o si wa poju bo ti ye lo ninu pade na ni gomina abiola ajimobi lo si wa so wipe even darandaran yohun ti awon ba ti ri awon o ti e niko iya to je tabi esin to nsin awon yo mu wa si idajo ni papa eleyi to ba ti ni ibon lowo tabi ohun ija oloro akakaso ni royin nibi ta ti ri ijoba ipinle oyo ti won ti duro tan bayi lati koje ija pelu awon darandaran yohu ti won ba ti ri ohun ija oloro lowo won anike o eba e je mo ba wa play ku play o play ku pe awon lori wi pe dandan gba fi kawon oko o ma niwe custom mo ha e tun gba kan mi ibore o e je awon osise nile wa nlc lo wi bawon bawon eso asobode ile wa yan customs e wo a mo npe oro yi lowo bayi o ti fe mo laronu bayi o ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nigerian Labour Congress NLC wọ́n mọ̀ ti tari ọ̀rọ̀ sáwọn customs ilẹ̀ yìí o lórí bí wọ́n ṣe ní àwọn wọ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn tó ń lo ọkọ̀ tí ó ti ò níwe customs lójú pópó wípé kí wọ́n rọ́ọ̀rẹ́ o nínú ìwé kan tí ààrẹ NLC nílẹ̀ yìí ìyún àyùbá wàbà kan ránṣẹ́ sí ọ̀gá àgbà yanyan fún ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ yìí ìyún ajagun fẹ̀yìntì Ahmed Ali ó ní bó tilẹ̀ jẹ́ wípé NLC kò ní kí àwọn customs wọn máa ṣe iṣẹ́ wọn o ṣùgbọ́n ṣé wọ́n fẹ́ fi iṣẹ́ wọ́n tún fẹ́ máa dá iṣẹ́ fún àwọn èèyàn tí wọ́n ń lo ọkọ̀ tí wọ́n jẹ́jẹ́ ìjẹ́jẹ́ lójú pópó ni ṣùgbọ́n àwọn customs wọ́n ti wá ní lónìí olónìí gan làwọn ó bẹ̀rẹ̀ sí fojú àwọn ọkọ̀ tí ò bá níwe customs rí mọ̀ bo lójú pópó jákèjádò ilẹ̀ wa Nàìjíríà o ṣùgbọ́n àwọn NLC wọ́n ní ẹ jẹ́ mọ́ bá àwọn play kú play o lórí wípé dandan gbọ̀n kí àwọn ọkọ̀ ó lọ rèé máa gba ìwé customs àbí bó o ní ó ti á jẹ́ ẹ tún gbà nǹkan mi ìbọ̀rẹ́ o NLC ló ń wí báwọn ọ̀rẹ́ ìpínlẹ̀ Bọ̀nà ni mo gbà lọ bá òkè jẹ́njẹ́dẹ́ ń bẹ̀ láyọ̀ àti àlàáfíà o níbi sẹ́yìn ò ní tẹ̀lé nínú àbí ìṣẹ́jẹ́ mi nìkan lẹ́yìn rárá ọ̀rẹ́ ìpínlẹ̀ Bọ̀nà àṣẹ ẹ̀tí ẹ̀ lé wọlé. ọ̀rẹ́ níbi tá a ti rí àwọn ológun ilé wa tí wọ́n ti ṣekú pa àwọn adi àdó olóró mọ́ra méjì tí wọ́n ti ṣekú pa wọ́n pẹ̀lú aláboyún obìnrin kan nígbà tí àwọn ológun ilé wa ní ẹyin tẹ̀ ń lọ yìí ó yẹ dúró jẹ́ ẹjẹ́ àgùtúnṣu yín désàlẹ̀ kòkò ká gbọ̀n yín yẹ́bẹ́yẹ́bẹ́
wipe iru eyan wo ni yin nigba ti awon aga ti won di ado loro mora na ti won si ni lai lai awon oni wa ke ke ye awon wo la awon logun ba ni aki lo subu la awon yi nigba ti won ba si ri lo ba ri wipe ado loro o nbe ni ara won iyen omo obirin na eni odun mejidinlogun ohun ni won pe awon ti won di ado loro mora na amo aisha won ajo ton ri si isele pajawiri won ni awon si gbe oku won awon si ti se bo se ye ki awon se lo wa so wipe gbogbo eyin to ku te ba le ni jawo ninu iwakuwa e wo e gbadun awon joba sori pe awon ologun le wa na won ni awon ti se tan bayi lati woya ija pelu eyin ajo boko haram bakan na ni ipinle kaduna kini ka ti pele isi awon meta ni won tun je alaisi nigbati awon da ti won di hamora ogun o ti won pa awon daradaran meta kan kile duwa ko sha awon wa ni eyin ojo mo yo ninu dure o bibi ta ti ri awon awon omo ogun ojo ofurufu le yi to se kupa ikeji re bo lo ti a je Lord, ye kolon dagbere fun wa pe lase awon to sile pon jo oni ba se njade lo ipada wole wa a o ma ni feyan owo nuju o e ma ya se o e wo emi ati long man na la nkin la ro yi e ku gbogbo bo ti ojo ti ri ti to tan na ture wa ja ni baba karim lo dagbere fun nigba mi ta ba tu pade ire atayo alafia long man ya ja lo